Tẹ́ bá rí gbogbo nǹkan tá Àdìgún dánwò lọ́nà oko lánàá kò ṣe ń fẹ́ràn. Àdìgún dúró náà kí ni nǹkan tó jà yìí? Wèrèpè ni. Wèrèpè ṣé wọ́n máa ń jẹ ni? Wọn kì í jẹ. Kí ni wọ́n máa fi ń ṣe? Ìrọ̀ṣà dàmí dáhùn. Alágúnṣe. Ọmọ mi, á dáa fún yín o. Ẹ sórí rẹ o. Elédùà, ẹ̀sìn wọn látòórọ̀. Wọ́n á máa lé ilé. Elédùà ó ṣeun o. Ó ṣeun o. Ó ṣeun mi. Kí á ní jà. Ara ń já ń jẹ kẹ. Ẹ má gbà mí. Ẹ gbà mí o. Ara ń já ń jẹ. Epo. Epo. Wèrè pèlè léyìí o. Epo. Epo. Wèrè pèlè ní já ń jẹ. Ẹ má gbà mí. Mo bára mi. Ẹ má gbà mí. Epo. Wèrè pèlè léyìí o. Epo. Àgbọ̀n mi nǹkan tó ń ṣe yóò dáa. Bẹ́ẹ̀ sọ, ṣèwọ́n ní kí ló ń ṣe? Òyìnbó kí iṣẹ́ tó ń ṣe lélẹ̀. Ó ṣe ẹ̀dá bá dákun ọmọ mi. Ọ̀dọ̀ bá ń ṣe bá mú ṣùkà tó wà nílẹ̀. Mọ́mú. Kí ló dé ẹ̀ tẹ̀bí jẹun bá wọn? Àní ọwọ́ mi. Dákun. Ṣẹ́ṣẹ́ ẹni tá a wá ṣe nìyẹn. Mọ́mú dá lọ. àfìgbọ́ tọmọ yìí kó gbogbo ronú ìyá rẹ̀ kó. lápálẹ̀gbẹ́ máa wí àìkú má gbogbo lẹ́nu lápálẹ̀gbẹ́. ọmọdé mi ní kó mọ̀ jáde tí mo lẹ́nìkan bọ̀ wálé tí ń gbowó bọ̀ ọ̀ gbọ́dọ̀ jáde lé ọ wá ṣe bí àwọn jáde. Adigun! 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 Ó dà ní ìlọ́ọ̀dẹ bá mi ní ìlọ́ọ̀dẹ bá mi ọmọ tá a bá wí mọ́ para rẹ mọ́ para rẹ. Ọlọ́wọ̀n kan ló ṣòro kókó là á ṣojú ọlọ́wọ̀n kan ló ṣòro kókó là á ṣojú. Báyọ̀ kọ́lé. Adigun níbo la ti ń bọ̀. Mo lọ sóde eégún ni. Ó lọ òde eégún ìwọ lọ òde eégún lẹ́yìn ìgbà tèmi ní kí wọ́n jókòó sílé wípé èèyàn kan wá mí bọ̀ tí ń gbowó bọ̀ wá fún mi ìwọ wá lọ òde eégún o wọ́n kọ́kọ́ mú rẹ̀ báyìí wọ́n pín sí méjì wọ́n wà papọ̀ wọ́n wà gbé báyìí wọ́n wà lámúlẹ̀ dúró kó kúkú rẹ̀ wọ́n lọ dúró.
mo á mọ̀ pé oúnjẹ ni màá tún ti di bọ̀. ọ̀hún tó kí ni ẹ bá wọ́n ti ẹ̀fọ́ lójú sọ́tún fún ẹ bá fanta sọ́tún fún ní tinú ẹ̀fọ́. Adùnní ewu ló dé. ntọ́jú náà rèé. Ariwo rẹ ni mo ti ń gbọ́ látòkè lọ́hùn. bẹ́ẹ̀ ṣe máa gbọ́ nù oúnjẹ tí mo ní ìṣèkalẹ̀ fún ọmọ mi nìyẹn olórí ibú mọ́sáfàní tó pẹ́ kú láti gbọ́ orí ẹ̀ láyé yìí lọ́bẹ̀ ti gé bọ́ lóúnjẹ ọmọ mi. Wo mọ̀ yí pé ìyá yìí kò lójú. Mo ò lè ṣàánú rẹ̀ sórí o mọ̀ pé kò lójú ni. bí ọba tẹ̀ wá lójú sọ́kọ̀ lè fi tinú rí náà bí ti ta bá fọ́. Ìyá ẹ̀yin mọ̀ báyìí ẹ̀yin mọ̀. kọ́ máa bọ̀ ń bọ̀ ẹ mọ̀ báyìí. kọ́ máa bọ̀ ń bọ̀ kọ́ máa bọ̀ ń bọ̀. Ṣé ọ̀tí ló ní àṣubú? kọ́ tẹnu bọ̀ náà. Ṣé ọ̀tí? Adùnní ẹ̀yin ìyá ẹ̀wọ̀ ẹ̀yin ẹ mọ̀ lọ. bó o ti ẹ̀ bẹ̀rù o sì bẹ̀rù ewu orí. ṣèbí tí ẹ̀ là kọ́kọ́ ìyá tèmi ò léwu. sọ̀ngbọ́rọ̀ ẹ̀yà ẹ̀yin ẹ mọ̀ lọ ẹ̀yin ẹ mọ̀ lọ. Elédùà. ẹ dákun ẹ má bínú o. ìyá jẹ́ Elédùà. ẹ má dá lóhùn o. ìyá ò sì ẹ̀kọ́ pẹ̀lú ọ̀sẹ̀ yọjú yóò sì yá ara nù sọ́kọ́ ọ̀bẹ mi lé o ọ̀bá mi lé o kéré. Adùnní ò ní tìjú. pé kí ni. a ò ní tìjú. torí kí ni. gbogbo èèyàn ń wò ọ́ láwò sunkún òun wo ra rẹ láwò rẹ́rìn. ìwọ lọ́dọ̀ wọn àwòsùnkún ìwọ lọ́dọ̀ àwòsùnkún onímọ̀fọ̀rọ̀ fọ ọ̀rọ̀ bí wọ́n fọ sí. imú mi lọ fọwọ́ tẹ̀ bá wọn. bẹ́ẹ̀ni ó ṣe fẹ́ ni kí ló ṣe. ara rẹ ò yá. ìwọ náà gbádùn. ìyá Àdìgún èyí náà sí bí ìdàrẹ ìyá Àdìgún àwọn ta lu. àwa ni o ẹ ǹlẹ́ bàbá ẹ wọlé pé ìyá Àdìgún jáde ń mi. ṣé o ní. àní ẹ wọlé pé ìyá Àdìgún jáde ń mi. kò sí ilé náà mo ṣe ń béèrè lọ́wọ́ yín pé ṣé o sí. ó dáa bẹ́ẹ̀ bàbá Àdìgún ẹ wọ ọmọ mi torí pé ìyá Àdìgún ọmọ mi ń sẹ́ ọmọ mi wá sanwó nù ó wá ọmọ mi ó wá kì í mọ́lẹ̀ ó wá lù ú. ẹ sùúrù lọ́wọ́ wá ṣe wá ṣe sùúrù ó fi òróró lórí ẹ̀dọ̀ ilé wa ṣe sùúrù tó pọ̀ o ọ̀rọ̀ mi ò yé ọ bí ewúrẹ́ ẹni bá sá wọlé alágídí bí ìwọ náà bá fi bẹ́ẹ̀ sáré tẹ̀lé ìyá tí ìbá jẹ ewúrẹ́ ìwọ náà padà jẹun sùúrù lọ́wọ́ wá ṣe bí mo ti ń wí òun kò jẹ́ àṣe. bàbá Àdìgún ẹ wo Ọlọ́run bá ìyá Àdìgún ṣe tí mo bá ń lé tó bá ti pé mo lọ rẹ̀ bá ìyá Àdìgún lé ni ẹlẹ́dàá mi o. bàbá Àdìgún ló ti lọ lù ú. ayé lọ́jà ẹ̀yin ìyá Àdìgún ẹjọ́ rẹ̀ náà ń wá rẹ̀ sùúrù lọ́wọ́ wá ṣe àmọ́ mo ti ń pẹ̀tù sí wọn. ẹgbẹ́ mi ń sọ̀hún ó ti ẹ̀dá sọ́rí wọn tiẹ̀ ọmọ ajá rẹ̀ torí kòkò tọ́lọ̀ rẹ̀ pé ìyá wa ni àṣekọ́ pé ìyá láyé ẹ̀ mọ́ tààrà pa bàtà apàdé ọjọ́ wẹ̀ tiẹ̀ lónìí ni wàá gbowó mi. ìyá Àdìgún ṣé nítorí pé ọ̀rọ̀ ọmọ mi ń sẹ́ ọmọ mi sì àṣọwó nù lọ́ọ́ mọ́ ọmọ mi mọ́lẹ̀ lọ́ọ́ lù ú nínú ìyà tí ẹ̀ wá dúró náà ṣé bí wọn náà kàn sí ẹ̀ bímọ kí ló tí wọn náà mọ ọmọ rẹ kó o jókòó lé ń kùn kó o lù nínú ìyà kí ló fa ọgbẹ́ ẹ̀yìn gan torí kí ni. lágbàdé sọ̀rùn eégún láti gbọ́ orí ìwé lórí burúkú tó ń sọ̀rọ̀ yìí mo fẹ́ lù pa n ò tí ì lù ú sígbà tí n kò gbowó lọ́rẹ̀ lẹ́ẹ̀kan
lọ́jọ́ kẹ́sẹ̀ sílẹ̀ lọ́tọ̀ ìwà gbọ́wọ́ mi lónìí. ẹ bá bẹ̀ wọ lójú mi lójú mi lò ó bá yìí o ọmọ tẹ̀lé àwọn arábí sí ọmọ mi bí àwọn arábí sí ọmọ mi lẹ̀ lọ́mọ mi ìyá ọmọ mi lọ́mọ wọ́n ní ọ̀fẹ́ àwọn arábí sílẹ̀ ṣọ́ọ̀ṣì tí bá ilé tí bá ju ọ̀gbọ̀n kí ló dé ẹ̀ sá sí ìlú àsìkò ń tó nìyẹn díẹ̀ díẹ̀ àsìkò ń tó nìyẹn díẹ̀ díẹ̀ tẹ̀lé àsìkò tó nìyẹn àsìkò tó nìyẹn díẹ̀ díẹ̀. bàbá àgbẹ̀bí o bàbá àgbẹ̀bí èmi ni bàbá àgbà ẹ ṣeun ẹ kọ́ ọ̀dí ó tì mí o òòṣà òkè òde ó tẹ̀yìn náà ẹ ṣeun o ẹ ṣeun mi. látàárọ̀ ṣé a ṣe bá òun. èmi náà kọ gbogbo bẹ́ẹ̀ ti ní sáré sọ̀rọ̀ mi náà mo ní kí n lọ kó ìbàjẹ́ náà ni o. àní ọ̀ ṣe sùúrù ó ti bọ̀ aṣọ òbọ́mọ yẹ mú ọmọ yẹ ti rìn òwò ọjà. bí báwo. omi dànù pẹrẹgẹdẹ la gbé fọ́. wà ó ṣe sùúrù. àná ṣe sùúrù dákun ṣe sùúrù ní sùúrù. àgbàlagbà ní sùúrù. ẹ dọ́kọ̀ gbàgbàlagbà. àní ọ ní sùúrù. wọ́n yà sọ tèmi ọjẹ́. gbogbo òṣòro tí ń bẹ ní ìyá rẹ̀ ló kó pátápátá tí wàá lò kiri àárín yìí. Yorùbá bọ̀ wọ́n ní òun tí ìyá bá gbọ̀n lọ́mọ run èé ṣe tó fi wà jọ mí Àdìgún. ẹ̀yin Àkànbí wọ́n máa lọ oko ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ rẹ̀ yóò dáa fún ọ ò ní ṣìṣe. Tani. Àkànbí. Ó ẹ̀gbọ́n mi. Ọmọ kú sẹ́. Àwọn ti ṣe tó mélòó báyìí ní ìsìn. A ṣáà ń gbìyànjú. Mọ̀ gbìyànjú ìṣù. Àwọn rere rẹ̀ ń jẹ́ kan. Àwíṣẹ́. Èmi náà sì rere rẹ̀. Dákun bọ́ bá ti ń lọ lẹ́kọ̀ọ́ jí mi o. Ó dáa kò burú. Jọ mọ́ sọ mi o. Dákun mọ́ jẹ́ eré bọ́. Mo fò ṣàòkè ṣọ́ yín o. Èmi náà sọ̀rọ̀ mi. Orí igi igun ò tiẹ̀ dẹrùn fún yàn. ìjẹ́lẹ̀ máa ń bọ̀ Iṣẹ́ àròrí. Àdìgún. Àgbàlá èṣù. Àdìgún. Ọ̀rọ̀ ìyàwó ló ń sùn yìí. Bàbá Àdìgún. Ọ̀lẹ́hùyẹ́.
ọ̀lọ́ oko. Àdá rẹ kọ́ yìí. Àdá tó fẹ́ mú lọ kọ́ yìí. Òun náà ni bàbá. Ń lọ wá sùn. Ńlá ń dákọ̀ mu. Bàbá ẹ jókòó ọ̀rọ̀ wà ní. Ọ̀rọ̀. Mo lọ wà kọsẹ̀jáyé mi ni. Mo wá rí wípé iṣẹ́ àgbẹ̀ kì í ṣọ̀nà mi. Ìwọ wo àkọsẹ̀jáyé rẹ. Ta ló yẹ kó wo àkọsẹ̀jáyé nú èmi rẹ? Èmi ló yẹ kí n wo ni àbí wọ? Bàbá mi ńgbà tẹ̀sí wo mo sì wo nǹkan mi fúnra mi. Kí wọ́n wá wí o. Ṣé tí mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ nu wọ́n sọ wípé iṣẹ́ ọdẹ báyìí òun lọ́nà mi. Mi báyìí lè bọ́ sí báyìí kí n pẹ̀fọ̀n kí n pa túrùkù kí n. Àdìgún. Ọmọdé òmùgbò tó lẹ́fun. Ọmọdé tí ò bá lè gbà tí ò bá lè dá gbénugbó kì í dẹ́tẹ̀. Ọlọ́run ò ní ṣe é ládọ́tẹ̀. Àṣẹ bàbá. Jẹ́ n wá wí fún ọ. Jẹ́ n sọ fún ọ dáadáa. Nínú igbó tó ń wí. Béèyàn ó bá ṣọdẹ. O rò pé nǹkan kékeré ní bẹ́ẹ̀ nígbó ni. Nínú igbó tó jẹ́ wípé àwọn ẹranko àwọn bíi kìnìún bíi àmọ̀tẹ́kùn ìkòkò tí ń jẹmọ tí ń jẹgun jẹ ẹran. Tó bá ti yọ ọ báyìí wọ́n lè yẹ èèyàn kan sí ọ̀nà bíi 12. Bàbá mi ilé burúkú òṣòro wọ èèyàn ní pẹ́ńpẹ́ ni. Kì í ṣe irú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni bá gbé gúgú wọ gbèdé kò léwu afúládé ògbódò já. Bí irú igbó Olódùmarè kọ́. Bí èèyàn bá wọnú igbó kì í ṣe igbó tá à ń sáré wọ̀ tá à ń sáré jáde. Ó dà jẹ́ kémi wá wí fún ọ. Báyìí ni wọ́n ṣe kí n yí padà. Bàbá mi àgbẹ̀ yìí ni wọ́n ṣe. Nígbà tí bàbá mi kú bàbá mi ló gbà. Àgbẹ̀ yìí náà ló ṣe. Nígbà tóun náà sì gbéṣẹ̀ èmi náà mo gbà. Àgbẹ̀ yìí nìkan náà ni. Ìwọ sì ni àrólé mi. Àgbẹ̀ yìí náà ni wọ́n náà ó ṣe. Sọ̀rọ̀ mi yí ọ. Ní ìsìn iṣẹ́ àgbẹ̀ òun ló ṣe. Bàbá mi ẹ wò mí tọwọ́ ọmọ la lè gbà á lè gbà tí ní ọmọ báyìí sí ni wọ́n ṣe nǹkan mi. Adigun. Èmi Àdìgún ọmọ ńlá. Adigun. Bàbá mi kò sọ tó lè bá mi ṣọ́. Adigun. Kò sọ tó lè bá mi ṣọ́. Adigun. Ọmọ tá a bá wí tí ọrùn kan dún. Ọmọ ṣe gbẹ́nu. Bàbá ẹ kò rọ. Káàárọ̀. Mo sì pé wò ní ọ̀nà yìí báyìí. Ṣeun bàtà rẹ aṣùwọ̀n rẹ ṣéèṣì. Bí ò bá sí lọ́yọ̀ lẹ́kọ̀ọ́ ní lọ́ọ̀dún tọ̀dún sí kòsò. Ọ̀rọ̀ bàbá mi mo bá wá bí. Kò ń ṣe rẹ. Ẹ dákun bá ń bẹ bàbá rẹ. Kọ́ tù kọ́nà lẹ́yìn ọ̀run mi. Kọ́ dákun kọ́ jọ kọ́ fi mí lẹ̀ kọ́ jẹ ṣiṣẹ́ tó rí yàn mọ́ mi. Bàbá mi pé kí n wá ṣàgbẹ̀. Mo sì ní wọn ò ṣàgbẹ̀ mọ́. Ipe iṣẹ́ ọdẹ lẹ́lẹ́dà mi yàn mọ́ mi. Ẹ dákun ẹ bá ń bẹ̀ wọ́n kọ́ fi mí lẹ̀. Bàbá ẹ wò ẹ dákun. Ẹ bá ń bẹ̀ wọ́n kọ́ fi mí lẹ̀ kọ́ jẹ ṣiṣẹ́ tẹ́lẹ́dà mi yàn mọ́ mi. Bàbá mi sì ti wá ń sọ̀rọ̀ kan o. Wọ́n rí pé jìkan rorò. Èmi náà sì dáná lóhùn kí n mọ̀ kúrò. Mo lólùfẹ́ náà rorò. Wọ́n sì ní kan láti rorò jura wọn lọ. Ẹ bá ń bẹ̀ wọ́n o. Ń bá ẹ̀ bá ṣọ́rẹ́ ń kó gbọ́ o. Òun àgbàlagbà ibi òjókòó sí òun ò rí kọ́mọdé gọ́rọ́pẹ́ lè rí o. Ń bá ẹ̀ bá ṣọ́rẹ́ orí kó gbọ́ o. Kó gbọ́ òun wíṣẹ́. Báyìí sọ́fọ́ kó ṣiṣẹ́ àgbẹ̀ ó máa ṣiṣẹ́ ọdẹ. Kó ń gbọ́rùn wúrẹ́ náà. Ó ń gbọ́ bàbá. Ṣí kó gbọ́rùn bá rẹ̀ wúrẹ́ o. Kó gbọ́. Bàbá. Adarẹ o. Ẹ dákun. Gbogbo àrọwà tẹ́ ń pa fún mi. Èmi kọ́ ló yẹ kẹ́ ẹ pàrọwà fún. Bàbá mi ló yẹ kẹ́ ẹ pàrọwà fún. Bàbá ẹ dákun ẹ tún wọ́n dọ̀bálẹ̀ mi. Kó tó di tìpà kó tó di dán. Ẹ bá ń sọ fún bàbá mi kó dákun o kó fi mi lẹ̀. Bá sì ṣépè fún mi èmi yóò ṣépè tèmi o. Bàbá ẹ ṣe wọ́n yín náà. Ẹ burú. Màá ṣọ́hún. Wọ́n bọ́. Àwọn ọmọ rẹ̀. Wọ́n bá lọ bọ́ mi. Ó ná gidi o. Ẹ burú màá ṣọ́hún o. Ọmọ rẹ̀ á bọ́ mí ní. Ó kálàyé ó ṣe é. Ilẹ̀kùn. Mo sọ ń fọ bí òfòkùn ṣàgbẹ̀. Òun máa ṣọdẹ. Ǹdẹ́sọ̀ ń fọ ń wá gbàrí lórí ìjókòó. Kọ́mọdé góró ọpẹ ẹ lè rí o. kò lè rí. Mo sọ ń wà. Kò lè rí. Bó mẹ́wìí òun máa ṣe òun máa ṣe. Ṣé òun bẹ̀ náà? Jẹ́ ká yìn nù. Jẹ́ kó ṣòro òun máa ṣe. Kó gbọ́ mú ìwúrẹ́. Ara rẹ̀ ọ̀yà. Kémi ó yín nù. Yín nù. Ó mọ̀ wípé ajá Ògúnmọ́lá lọ̀rọ̀ yìí. Tó bá ní kí n yín nù, tèmi náà wá yín nù. Orúkọ Ògúnmọ́lá ajá tó jánà tí kẹ̀kẹ́ gbá tó kú dànù. Nígbà tí wọ́n bá wá béèrè pé ajá ta ni wọ́n ní ajá Ògúnmọ́lá ló kú. Nígbà tí wọ́n bá ní ọmọ ta ni wọ́n ní ká ọmọ alápálẹ́gbẹ́ ni o. Ọmọ alápálẹ́gbẹ́ Àdìgún. Inú ṣe bẹ́ẹ̀ tó dà lúrú o tó ṣe gbá o.
jẹ́ ń bá wí èyí tèmi bá fẹ́ kó ṣe ni ó ṣe báyìí ni ó ṣe nǹkan mi kò ní yí padà èyí tèmi ń fẹ́ ni wípé iṣẹ́ tí bàbá mi tí mo jogún lọ́wọ́ bàbá mi iṣẹ́ àgbẹ̀ tí mo jogún lọ́wọ́ bàbá mi iná lèmi náà fẹ́ kó ṣe ọdẹ irọ́. ẹ ní ṣẹ̀ṣẹ̀ kó ṣe. ọ yóò ṣe. ẹ ní ṣe. ọdẹ èmi ò fẹ́ báyìí ni ó ṣe nǹkan mi kí n yí padà bọ́ ọ bá wí tèmi tọ̀la ohun tí wọ́n ó ṣe ni wọ́n ó ṣe. ẹ burú níyà o. kò lè wọ mi létí. mo ti gbọ́. aṣọ́rọ̀ mi yí ọ. mo ti gbọ́. ìyìn jẹ́ ká fi sílẹ̀ mi. mo ní bẹ́ẹ̀ ni ó ti ṣẹlẹ̀ nírú. ẹ burú níyà o. ti gbọ́. báyìí ní ṣe nǹkan mi ò yí padà. ọ̀rí títọ́sẹ̀ láti bí òkìtì ọ̀gán méjèèjì wọn títí lọ débi igi tó fi ẹ̀gbẹ́ kanra wọn bí ilẹ̀ mi dé ọ̀rí pé mo mójú lọ́jà. bàbá mi ẹ mójú lọ́jà. kókó obì yìí bàbá. àwa náà ní láti bo mi bó èmi ló yẹ ń bèrè pé láti bo lórí mo kàn ṣàdédé rí inú oko bí wa. ṣé mo kàn ṣàdédé rí lẹ́ ń jupá báyìí lẹ́ tó ń jupá báyìí mo á wò wí ṣé kìí ṣe pé bàbá ìfẹ́ robì kí n ṣàlàyé fún yín pé obì oyin ṣó o tó bá ṣó là á tà o òun mo wò yẹ ìwà tún ní ṣé ò sí. èmi lèmi ra oko yìí ó sì dìjẹ́ta tí mo ra oko yìí mọ́mọ́ mi wá yín pé kó wá wo oko tí mo rà ni. ó yìí dání lójú. ìwọ yìí mọ̀ gan ọ̀rọ̀ dé mi lójú ṣé bí èèyàn bá kúrú ọpọlọ rẹ̀ kúrú ni. ẹ̀yin bàbá ẹ má bínú ẹ̀yin bàbá ẹlẹ́ra oko yìí ní àtijẹ́ta nbẹ́yìn àgbà náà lẹ́bọ̀ ẹlẹ́yìn ò ní sùn kájogún ẹ̀ lẹ́yìn tó bá jí tó ariwo ta bàbá tèmi tó lóko yìí kò ì kú kò sì sọ fún mi pé òun ti toko kódà òun ló ní kí n wá sínú oko yìí kí n wá ṣe nǹkan kan lónìí ni mo mọ̀ ọ̀rẹ́ mi jìnnà dùdà ní táwọn àtọkọ bàbá mi fún yín. ẹni tó ta oko fún mi Àdìgún ló ta oko fún mi. ẹ̀yin bàbá mo mọ̀ pé ń bá wa dọ̀wẹ̀ kẹ́ ẹ̀gbọ́n mi làdìgún. ńgbà náà wá ń kọ́ kí ni wá ní ewé lókè mi bẹ̀ ní. ṣíṣe láìkú ẹ̀gìrì. èèyàn ò ní fawọ́ ẹ̀ ṣe gbẹ̀dú. táwọn fún ẹ̀gbọ́n mi láṣẹ ń pé kó lọ rèé toko. tàbí o. kò toko yìí èèwọ̀ ṣá. ẹ̀yin mọ̀gọ́ o ẹ mọ̀ pé olóyè lẹ́ni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ ṣá. olóyè ìlúbo. olóyè ìpẹkùn ni mí. bẹ́ẹ̀ ni. bàbá ẹ fi yín sílẹ̀ ẹ bá wá láti ìlú ìpẹkùn ìlú ọlọ́jọ́ mọ̀ níbí ẹ ti fọ̀nà gàù. dúró kílẹ̀ yín ń jẹ ní. baálẹ̀ ni. abájọ lára yín olóyè kan ṣoṣo ẹ jẹ́ kí n fi yé yín kì í ṣẹgbẹgbẹ̀rún baálẹ̀ o torí ẹ̀kẹ́ lọ sọ́ra yín ogun lẹ̀ ń fà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá sì pẹ́ bá pé ogun ẹ̀ rogun o. bàbá àlẹ́ rogun kí ló fẹ́ pọ̀ ogun bàbá tún máa rogun ká rogun ẹ̀yin àgbà náà lẹ́ ní ijó eégún kékeré bá pàdé ológbòjò lórí afárá òkú òun lẹ̀dí méjì ni ológbòjò ò ní fẹ́ yé jàjàdù àgbà bẹ́ẹ̀ ni eégún kékeré ò ní bẹ́ sómi kọ́mọ bẹ́ẹ̀ àjọ kú dànù ni nílùú tiwa yìí ìlú ọlọ́jọmọ̀ ẹ lé wá láti ìlú ọ̀pẹ̀kùn kẹ́ wá fọwọ́ lálẹ̀ fún ábí àti pé bàbá mi ò gbọ́ tẹ́ bá pẹ́ jù lórí ilẹ̀ yìí wọ́n pe bàbá mi ká yín mọ́. tá bàbá rẹ. bàbá mi wọ́n pè wá báyìí. bàbá rẹ tó fẹ́ pè wá. ẹ jẹ ìyá ẹ jẹ ìwé ya. bí àlọ́ ni ọkọ yìí. gbogbo nǹkan náà lè jà sí ọ bíi tilẹ̀ kọ́. bàbá mi. kò ní fẹ́ tọ́bí ẹ mọ̀ ẹ ti lu pẹ̀kùn wá fọwọ́ lálẹ̀ fún wa nílùú ọlọ́jọ́ mọ̀. mo wọ ẹni méjèèjì mo jó yín ẹ̀ káàdò. nígbà yẹn tiẹ̀ máa sọ̀rọ̀ ìkíní tó dàbí èrè àkànmọ́lẹ̀ ìwọ náà tún sọ̀rọ̀ sí mi. owó gbọ́ lẹ́nu ijó mẹ́ta yìí ọ̀rọ̀ ara mi ò tiẹ̀ ayé mi mọ́. ọgbọ́n mi lé wípé wọ́n nà mí lóde ẹ̀yin àgbààgbà ẹ̀ fọkàn balẹ̀. gbọ́gbọ́gbọ́ nílé wípé wọ́n nà mí lóde ẹ̀yin àgbà ẹ̀ fọkàn balẹ̀. gbogbo omi tí ọdẹ lọ rẹ̀ ilẹ̀ àwàánú àròjọ. mo sún kẹ́mu wọ̀ ní tẹ́rù. ó ṣe bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀. orí bẹ́ẹ̀ ìdí ìrẹtẹjọ ìdí mi tẹnumọ́jú ogun àdìgbò ọmọ ọlọ ẹgbẹ́ lórí lórí rẹ ẹgbẹ́ ọmọ lọ́nà èmi kìíní èmi kìíní ọmọ burúkú ti ń dààmú ìyá rẹ rú. Adigun bó o lọ ṣe bàbá rẹ ti gbà ni. bàbá mi gbà mí. bó o lọ ṣe wá ṣe. bàbá mi ò gbà ọ̀pọ̀lọ́ níta bá sọ̀rọ̀ débi ẹja àfọ̀gbẹ́. ẹ dákun ọmọ wo la lè ríran ní akíngbé ẹmu ká mọmu ká yóò tàbàkùn ni. Adigun nìyí. ọkùnrin lẹ́gbẹ́ mi. Adigun ọlá. ọkùnrin egun ládìgbò orí rẹ egun ládìgbò orí rẹ. ẹ dákun ǹjẹ́ bàbá rọmọ owó tó ń bẹ lọ́wọ́ mi ní àyè kí n má ṣiṣẹ́ òṣùpá méje
wọ́n jẹun wọ́n yóò tábàkù àti pé èyí gan wọ́n bọ yín wọ́n bá wọn yà náà tó bá wọn. èrò ọlọ́pàá. kò ní rí bẹ́ẹ̀ o. bàbá Adigun bàbá mi bẹ́ẹ̀ lórí Adigun ṣóòtọ́ ni pẹ̀kẹ́ wọ́n lọ ta ilẹ̀ ìyá rẹ̀ kí n bẹ nísàlẹ̀ rẹ̀. bàbá kì í ṣe pé mo tà bẹ́ẹ̀ náà ṣùgbọ́n mo tà torí mo gbowó lórí rẹ̀. ó gba owó lórí rẹ̀ bí mo ti ń sọ yìí bí mo ti ń wí yìí kọ́ rèé dá owó òun padà. bàbá ẹgbẹ́ onídòrò ọmọdé bàbá òye ìgbà padà mọ́ bàbá mi ẹ gbọ́ ń bílẹ̀ ìyá mi mo tà kì í ṣe tiyín bó bá sì jẹ́ ti àrùn kìínílẹ̀ jẹ́ sọ̀rọ̀ bó bá ti jẹ́ tiyín náà mo tà nígbà ta lẹ́yìn náà kí sàṣẹ́yìn mo gbé ta à ń bẹ́yìn àgbálẹ̀ sọ̀rọ̀ ẹni gbẹ̀dẹ̀ ló gùn ìyàwó ogún bàbá nínú ilé rárá. ilẹ̀ ọ̀ọ́ta èmi ọ̀ọ́ta mi. bẹ́ẹ̀ni ẹ wo ojú yín mò ń tì o ojú yín ni mò ń tì tí ilẹ̀ yàrá tẹ̀ta yìí wọ́n gba ẹ̀ẹ́dẹ̀wọ̀ ọ̀hún padà ní. ṣùgbọ́n náà agbẹ́rùwọ̀ ọkọ̀ mi wọ sí mi ẹni náà gbà. àti tó ní yín gbàgbádé òjò ayé olùgbẹ́ yóò jẹ́ gbọ́ ilẹ̀kùn ajé kan òdì ní níbi ẹni tẹ́lẹ̀ padà ní nǹkan ẹ mọ́ di nǹkan wà lójoojúmọ́ ẹ wọ ọkọ̀bìnrin tàtọ̀rìn kọkùnrin tàtọ̀rìn ẹnìkan lómi lẹ́yìn ẹ̀ṣẹ̀ jura wọn lọ. lóòótọ́ tọkùnrin bá tàtọ̀rìn mọ́bìnrin bá tàtọ̀rìn ọkùnrin yóò lómi lẹ́yìn ẹ̀ṣẹ̀ bí ìjọ lúlọ́dù mi ọjọ́ ìlú ìjọ ìlú mo ní ọjọ́ ìlú lúlọ́dù mi lúlọ́dù mi ọjọ́ ìlú mi ọjọ́ ìlú mi ọjọ́ tí ẹ fẹ́ yà rẹ bí ọ lúlọ́dù mi ọjọ́ owó òun padà ẹ jẹ́ gbẹ́rù jẹ́ ẹ wò bá ní ojú yìí mò ń tí ọ ojú yìí mò ń tí ọ ẹ fi nílẹ̀ ẹ̀yin náà bára yín ò tẹ́lẹ̀ bára yín sọ̀rọ̀. ẹgbẹ́ mi o ẹgbẹ́ mi o. ẹgbẹ́ wọn ọlọ́run ẹnu ọ̀gá ẹgbẹ́ wọn bàbá mi kú kí ló dé ẹdùn gbé wọn ẹjẹ gbé wọn. ẹ ṣíra lọ. wọn ló bẹ lọkọ. bàbá ẹ pẹ̀lẹ́. Adigun àwọn náà lè pè wá. mo ní ìwúrọ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. ta lọ. mo ti tẹ́tọ́ bẹ́ẹ̀ pẹ̀lẹ́. kí ló ń jọ sukùn owó ti ní. bàbá ẹ pẹ̀lẹ́ o. orí wípé òrèrè ayé òrèrè ayé òrèrè ayé o la fi ń kọ́gbọ́n ọgbọ́n la fi ń kọ́ o òrèrè ayé òrèrè ayé òrèrè ayé o la fi ń kọ́gbọ́n. Àkànbí o Àkànbí o Àkànbí o bàbá ni o. kí ló ṣe bá mi. wàhálà ṣẹlẹ̀ ni o. kí ló ṣẹlẹ̀. Àkànbí bàbá rẹ ni o. bá mi kí ló ṣe bá mi. ọgbẹ́ bọ́ wọlé ní àtọkọ ni o. pé kí nìyẹn. ọ̀nà bàtà bọ́ ní ọ̀wọ̀n pẹ́ ni. ó dà gan ọgbẹ́ bọ́ wọlé sí ìgbàdì bàbá yẹn ni. ara bá mi ọ̀ mo kú olúwa. jábọ̀ orin lé owó kan ilé bá pariwo. bá mi jábọ̀ lọ́rùn ọ̀pẹ. jábọ̀ orin lé. mo sì wí fún wọn kó má lọ kó ọ̀pẹ lónìí. Àkànbí owó kan ilé bá pariwo já ilé. Àkànbí pẹ̀lẹ́pẹ̀lẹ́. bá mi àbírú wàhálà wọn mo tún kó sí i. bá mi.
Adigun ọwọ́ wèrè ni ọwọ́ bí ẹmọ tó fi ń gbá mi kú. Adigun ìjà yìí ló wà wọ́n láti ṣẹlẹ̀ lé o nílé yín bàbá rẹ jáwé lẹ́rùn ọ̀pẹ ẹ̀bí wọn táwọn ogúnṣẹ́ ló wọ̀ mọ̀ lẹ́nu ta ní sọnù. wọ́n pè é lé o ọgbọ́n ẹ pé báyìí. ẹ̀yìn Adigun wo bí o ó ní bàbá rẹ jábọ́ lọ́rùn ọ̀pẹ ó sì ń tayò ilé wa ń ṣe ọlọ́. ọ̀dàkùn tálá gbálẹ́tì tó gígùn jẹ̀jẹ̀. Adigun àní bàbá wa nìkan má bàa sọ̀tọ̀ ọ̀rọ̀ wo bí wọ́n ní bàbá rẹ ọ jábọ́ lọ́rùn ọ̀pẹ oníkà máa tayò níṣó. alára òròhún ìṣe níbẹ̀ olóòpọ̀ àìsàn ó kọ́ àìwò kí n tún bẹ̀. àwọn ọ̀dọ́ ẹ̀dẹ́. ẹ̀kọ́ ti dé yà yín. báàmì dà báàmì mo ti dé báàmì èmi nìyí. báàmì. ara mi ti le. ẹ bá ń wọ́ mi. kò ṣewu. ó ní ẹ̀wọ́ mi wá. kò ṣewu. mo ṣe ní pé ẹ má rọ̀ pọ̀. bàbá àdúgbò tàbí lọ́mọ. ẹ̀gbọ́n mi ò dé lọ. ó sọ bí bàbá mi ti wà ní. bàbá mi mò ń bọ̀. ìṣọ́mẹ́. Adigun ẹ̀gbọ́n mi àbúrò. gbọ́n pé nǹkan kan ṣẹlẹ̀ ńlé. pé kí ni. ó dà kò burú o bàbá wa jábọ́ lọ́rùn ọ̀pẹ o. wọ́n ti kú. lẹ́nu rẹ̀ ìbéèrè ni o nígbà tí Jàpàdé lu àwọn ọ̀bọ̀njọ́ kìnìún àná ó ní ìbéèrè lòún fẹ́ béèrè ó ní ẹnu ọba ní ẹgbẹ́ ní abẹ́ ẹ mọ́ wọ́n sì fún létí ọ̀rọ̀ rẹ̀ ìbéèrè ò fàjà. ṣó ti kú àbọ̀ ìkú. ìbéèrè ni wọ́n sì ní ìbéèrè ò fàjà. ìyín bàbá wa. bàbá mi rẹ. Jìnàdù jẹ́ àrèlé. ó jẹ́ wá jíṣẹ́ fún ọ àbúrò rẹ tún wá ó tún wá sọ wo ojú Adigun ó tún máa ń ṣe sí a máa ń yọ àbí wo ojú ni o. èyí tó ń ṣe yóò dá o bàbá rẹ jábọ́ lọ́rùn ọ̀pẹ òun mi ń tayò mọ́. bọ́bá bọ́ lórí burúkú yìí rẹ̀ kẹ́ wá lẹ́nu ọ̀fẹ́ ẹ̀yin olùsọ lórí burúkú àgàgà ọ̀rọ̀ mọ̀lẹ́mọ̀ ṣọ̀ṣọ̀ ojú ẹni láti máa kú sí ẹni bá mi. kání. Apádìgún ọ̀dà olóhùn. bá mi ẹ má dìgún sílẹ̀ o aya rẹ ti fẹ́ gígùn kó tó ní pín màá náà wọ́n á sórí igi o ẹ fẹ́ gbọ́ mi lọ. kálàáfíà ti bá yín tèmi o. ọmọdé mi jíṣẹ́ jìyà lórí rẹ̀. eléyìí ò dáa tọ̀hún ò dáa. bàbá Adigun bà mí o bàbá ọmọ mi o bàbá Adigun bà mí o bàbá Adigun wà mí o ọmọ mi o bàbá Adigun wà mí o Adigun ọmọ mi o Adigun bàbá Adigun lámùkí wá ìdí alára àgbò náà ládé ọ̀làlà láwọ ọ̀bẹ ọ̀làlà láwọ ọ̀bẹ ọ̀làlà láwọ ọ̀bẹ bẹ́jà bá sọ lómi àrílẹ̀ omi ẹ láhàn mí ẹ ṣeun ẹgbẹ́ ọ̀run ìbà o ẹgbẹ́ ayé ìbà ẹgbẹ́ èmi Ọ̀ṣunfúntọ́ ìbà yín ẹ ṣeun bàbá Àdìgún ìyá Àdìgún ó tó gbà mélòó tọmọ yìí ti ń dákú. yèyé kò ló ń ka o kò ló ń ka. bàbá ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín torí bó bá ilé dákú lẹ́ẹ̀kan sí ó lẹ́nu o. ẹ bẹ̀ jẹ́ kọ́ mọ̀ yóò kú. ọmọ mi ò ní kú ọmọ mi ò ní kú alára àgbò ò ní jẹ́ ó kú ó má bàa kú náà lẹ ṣe mọ̀nà bíi ohun ẹbọ rẹ o ohun ètùtù sí rẹ wéréwéré ẹ lọ rè mú àgbò funfun bọ̀lọ̀jọ̀ wá. àgbò funfun bọ̀lọ̀jọ̀. bẹ́ẹ̀ni àgbàdo lọ́pọ̀ yanturu àgbàdo tó pọ̀. bẹ́ẹ̀ni ọkà bàbà rẹpẹtẹ ẹ ò fògbó méjì sí. ògbó méjì. bẹ́ẹ̀ni àpàlà olójú mẹ́rin méjì. àpàlà olójú mẹ́rin méjì ẹ ò fi sí. ẹ ò wá aṣọ funfun
báláwo ìgàn kan bẹ́ẹ̀ ni ẹ ó sì fi owó díẹ̀ sí nítorí àwọn tí ó gbé lọ bẹ́ẹ̀ bá ti lè wá wá ní kíákíá ọmọ yín ò lọ mọ́ ẹ̀yin lẹ́jẹ̀rẹ̀ rẹ̀. yeye ṣé kò wá pọ̀ jù. kò pọ̀ jù ó wá tẹ̀mí ọmọ yín bí ẹ̀yin lẹ́ẹ̀ lọ rà wá mi ò gbowó lọ́wọ́ yín. bàbá ti gùn ó yá ẹ ṣeun o ẹ ṣe ọmọ mi ò gbọ́dọ̀ kú ó yá. má pariwo lómi o má pariwo lómi o má pariwo lómi o. mo dúpẹ́ lọ́wọ́ yín. ilé ọ̀sà ọ̀dọ̀ rẹ̀ mú bọ̀. kí lè ní náà. kí lè ní o. mẹ́bí ọrùn tó ń bọ̀ ni mo dá fún yín mo fi yín sọ́kàn. bẹ́ẹ̀ni ọrùn tó ń bọ̀ lọ́dà àmọ́ nǹkan tí ń ṣe mí nìsín gbogbo ọrùn báyìí ló ti há bí n báyìí lè yí ọrùn ní ikú yìí àfàìmọ̀ kí n mọ̀ bọ́ sájì lọ́rùn. ó le tó bẹ́ẹ̀ ni. ó pọ̀ ó jù bẹ́ẹ̀ lọ sórí Àdìgún ọmọ mi ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí kò sí gbọ́dọ̀ kú. àwọn wa ń sọ fún mi wípé àwọn ètùtù tí ń ṣe lọ́tún lọ́sì owó lọ́sì náà. mo fi yín sọ. mo wá ní ìwọ náà jẹ́ ń lówó àfi kí n dọ́dọ̀ rẹ kí n gba owó lọ́wọ́ rẹ. kódà gan oko tí mo lọ sí gan torí yín náà ni pé bí n bá lè wọ́wọ́ ẹ̀gẹ́ tí mo ní kí n pa owó pọ̀ kí n sì kó fún yín ni. ọmọ náà sì gbọ́dọ̀ kú àkó gbọ́dọ̀ kú Àdìgún mi gbọ́dọ̀ ṣe o. ọmọ ni. àmọ́ kó tó dijọ́ tí mo dá fún yín yẹn ń bá yín gbìyànjú. mo fi yín sọ́kàn. ó dà mo ti gbọ́. dákun ayé rẹ̀ ó dà. ẹ ṣe pẹ̀lẹ́ o. yóò àkọsẹ. torí wípé òréré ayé o la fi ń kọ́gbọ́n ọgbọ́n la fi ń kọ́ o. ẹ là ń gbogbo rẹ̀ ó jẹ́ ìkẹta rẹ̀ kéèjà ẹ̀yìn àwọn ọmọdé wọ̀nyí kó ti padà roko. padà yóò olówó mi gbogbo ìlú. ẹ yà wọ́n lọ́gbìn yàgà fún un wọ́n mọ̀ lọ́rẹ́ mu wá. nǹkan kan ń jó mi lára lẹ́gìdì ni kì í ṣàwàdà kí ló dé. wo bí mo ti wà yìí nǹkan ń dà sí wa. ẹ̀wọ̀n mi. wo mọ́gàjì Àdìgún ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí owó ni ó jẹ àwọn ní kí lọ wá nǹkan ètùtù wa wọ́n wo ṣàfihàn ọ̀rọ̀ mi gbogbo àwọn ka owó ètùtù lẹ̀ ilẹ̀ fún wọ́n wá wo ibi tí mo kọ́gun sí mo ní wọ́n ń jẹ bẹ́ẹ̀ mi èyí mo ṣe wá bá wọn. tí ọ̀rọ̀ tó bá wáyé bẹ́ẹ̀ ló gan lówó ọ. ṣe lè lójú ọgọ́rùn-ún kan lọ. ọgọ́rùn-ún kan sórí orígbòbí tí ń bẹ lọ́wọ́ mi ó ti pín méjì. èyí jẹ́ ti bàbá tó mọ kó mọ̀ lálẹ́. ọ̀sùn mo ti pọ́ wọn ò yá àyìn lówó mi mọ́ nítorí gbogbo àwọn ọmọ yẹn lówó mi wọn ì dá padà mi. àwọn yẹn èèyàn bíi ẹgbẹ̀rún ọgọ́rùn-ún ọ̀kẹ́ ju bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ lọ wọn ì dá padà mi mo sì pín wọn ò yá àyìn lówó mi mọ́. bí èmi wá kọ́ bí èmi kọ́ ọgọ́rùn-ún ọ̀kẹ́ ọ̀dà kílẹ̀ ìgbó dúró lórí ọgọ́rùn-ún ọ̀kẹ́ lórí ọgọ́rùn-ún ọ̀kẹ́ dúró ẹ̀yìn mọ́gàjì pẹ̀lú ọgọ́rùn-ún kan kí mo ní tí wọ́n dúró kò sí nǹkan kan tí mo lè dúró. òsín déédú oko obìnrin tí ń bẹ ń ṣẹlẹ̀ ọdún ó lè fi lẹ́yìn lò. mọ́gàjì oko obì ọmọ sàárè oko obì ọ̀hún ni ọmọ sàárè oko obì ọmọ bó ṣe tóbi dé ní kí wọ́n dá nítorí ọgọ́rùn-ún kan ọ̀kẹ́ ní kí wọ́n fi oko dídí oko obì dúró. ọ̀rẹ́ palámù lèmi rẹ̀. ndàǹgbà náà ohun tó ń lé mi rè nínú oko obì tó lè dúró àbí kò sẹ́ni ọmọ rẹ̀ ṣìta. inú ẹyin tá à ń ṣe là ó jẹ ibi a bá ti ṣe là ó máa jẹ.
láti ń ṣiṣẹ́ láti ń ṣiṣẹ́ o. Adigun káàbọ̀. Adigun. Àbúrò rẹ ńkọ́? Ó wà lóko. Ó wà lóko ìwọ wá ń bọ̀ nílé. Àbúrò rẹ ń ṣiṣẹ́ lóko ìwọ ń bọ̀ nílé. Ẹ̀yin kí ló wá ṣe nílé? Mo lẹ́yẹ wálé. O lé ẹyẹ wálé látoko. Ọ̀rọ̀ rẹ yé mi. Ṣé o gbọ́dọ̀? Ní kíni? Kí ló burú nu kádìgún kí Àdìgún lè rí ẹ? Kọ́lẹ́yẹ wálé. Kákàbí wà lóko mọ̀ sí oko lọ. Ẹ wá o. Bí n bá bí ẹ nínú kan náà. Tí ó sì jẹ́ pé ọmọ ìyá kan náà ni ẹ mọ̀ ṣe bí wọn. Kí ló burú bí kálukú rìnrìn ara tiẹ̀ lọ́tọ̀? Ẹsẹ̀ wọn papọ̀. Kí kálukú rìnrìn lọ́tọ̀ọ̀tọ̀. Obi. Ó ṣe jẹ́ pé nígbà táwa ọkùnrin kùn tá a náwó kínní kò gbá mẹ́fẹ̀ẹ́ o. Kò gbé ewúrẹ́, kò gbàgùntàn, kò gbé eku, kò gbẹ́já. Adìyẹ ọ̀dọ̀ rẹ ló wá gbà. Ọmí wọ̀rọ̀ o. olóyè ọ̀tún ìtọ́ ní kẹ́kẹ́ ẹ̀bọ̀ ẹ wò ó nígbà tí èèyàn dífá tó ní nǹkan òun adìyẹ lọ́gbà ẹ sì béèrè nǹkan tá a tún ṣe sí èwo tún ni tó tún ṣẹlẹ̀. Àmọ́ ṣé yẹ kó jẹ́ pé adìyẹ tọ̀dọ̀ rẹ̀ ní fáwọn àgbà. Ẹ wọ ẹ̀yin Ìlúmọ̀yè ẹdìyẹ tí fá ń tọ́ka sí yìí kì í ṣe ẹdìyẹ lásán o ẹdìyẹ tí wọ́n ń kẹ́ bí ọmọ láti òròmọdìyẹ olówó rẹ̀ ó máa kẹ́ bí ọmọ láti òròmọdìyẹ ìbá àṣakọ ìbá àṣobí ní fá ń tọ́ka sí pálọ̀. Ẹ̀yin bàbá. Omi ara mi ló ń sun dànù yìí. Omi ara yín ò ní sun dànù kábíyèsí àjò yín náà là ń ṣe lọ. Ẹ dákun kábíyèsí orí rẹ̀ náà la wà yìí gbogbo bí ó ti yanjú náà là ń ṣe ètò rẹ̀ lọ́wọ́. Ẹ mọ tá a sì lè sí àtàwọn àjòyè àtàkọ́dọ̀ ọba ni o àtolórí ọba ni o àti ìdílé ọba ni kí ló dé tí gbogbo wa ò fọ́ sí gbòòrò. ká má bèrè ní wàá nírú adìyẹ bẹ́ẹ̀ lé. ọ̀rọ̀ kọ́rọ̀ rẹ̀ nì. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí. Bẹ́ẹ̀ni bó bá rí bẹ́ẹ̀ kò burú ọ ṣeun nígbà tó ti fọ̀nà mọ́ wáyé àmọ́ bá ti tọ̀ ọ ṣeun o ìfọ́gbé ọ. ọ̀ràn kì í yé bẹ́ẹ̀. Àbíyèsí Ọlọ́run fún yín lálàáfíà o. Àṣẹ. Bàbá wo ìláyín ẹ ṣeun o. Ẹ wo ẹ̀yà olórí ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn nísìn sọ́ọ̀dọ́n tí adífáwí. A ti wá fìmọ̀sán kan ní ìsìn tá a wà adìyẹ tí wọ́n ké bí ọmọ. Ó ti díṣẹ́ gbogbo wa títí kan akọ́dà náà akọ́dà náà fọ́ gbòòrò a tún sọ fáráàlú náà gbọ́ bá ti rá díẹ̀ tí wọ́n ń kẹ́ kí wọ́n mú wa. Bá ṣe pé owó ni ó ná ẹ bá mi náà. Kábíyèsí. Ẹ̀rọ olófòfó ń ṣe ní òjẹ́ eré ẹ̀mí yín ló jẹ́ lógún ẹ wo àmọ̀ràn tèmi rèé o bẹ́ẹ̀ bá ní kó dànù èmi ò bá ní bóyá kí gbé ọba kó lu aago káàkiri gbogbo òlú ní ìsìn bàbá rí ẹni tí ń sin adìyẹ láàrin ìlú wa yìí tí ń kẹ́ bí ọmọ àbí tó kẹ́jọ ọmọ rẹ̀ lọ láti kéke tó fi wá di tó ń kọ àbí tí ń sàbà pé a fẹ́ lò láàfin fún kábíyèsí kí wọ́n mú wá bí a bá wá rírú ẹni bẹ́ẹ̀ ẹ̀bùn báyìí láàṣọ bá fún un. ìsún o kábíyèsí. ìjàre o. ẹ wò ó. yéé ga o. àwọn alálàálẹ̀ tí wọ́n ti fi ọ̀nà. Òréré ayé ṣe bóun tá a bá rèé o oríṣiríṣi la rí nínú ayé tó pín yẹ́lẹyẹ̀lẹ sọ́nà oríṣiríṣi ayé yìí dùn púpọ̀ ṣùgbọ́n kò lópin. ìwọ àtẹ̀dẹ̀rẹ̀ yìí sá. àyìnpẹ́. dáadáa ni. mọ́ọ̀mí rẹ̀ ń kọ́. wọ́n ń bẹ. àwọn ọ̀rẹ́ rẹ̀ ń kọ́. àwọn ọ̀rẹ́ mi ń bẹ. ibùdó wa ti ń dàbọ̀. ìyá mi mọ̀ràn mi ṣe mọ̀ mi. mo bá ní tara ṣàṣà dọ́dọ̀ rẹ̀. torí ń pa àti ríra lóòrọ̀ yìí ló jẹ́ ń béèrè pé ibo ló ti ń dàbọ̀ torí tí n bá jẹun yìí tán kémi àti làbákẹ́ yìí kàṣírí dọ́dọ̀ yìí mo wí ẹ ò bá mi rí. mo yọ̀ǹda. ọ̀rí ń pé à ń jẹun lọ́wọ́ lọ́dí. àmọ́ àkànbí kó mọ̀ sí pé òótọ́ ọ̀rọ̀ ni tí mò ń gbọ́. kí ni wọ́n sọ wọ́n sọ̀rọ̀ ń pa mi ni. wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀ o ìwọ náà wò
bá a bá wí táìwì ìwọ àtàdìẹ ni bọ́ọ̀bà jẹun ọgbà díẹ̀ lọ ẹ̀ẹ́dìjọ́ ń jẹun ni bọ́ọ̀bà tó ń sábà wá náà ọ̀ tún gbé e lọ́wọ́. Àyìnkẹ́ ó yẹ kó mọ̀ wípé ẹni bá kú ni kùlà ń bá jayé àti pé ẹdìyẹ tó ń wò yìí Láǹkẹ́ bó ti wà yìí kó máa wo gọgọ wù mí nu èmi ń gọgọ wù rẹ̀ òun náà ń gọgọ wù mí gẹ́gẹ́ bíi tí wọ́n bá dé ẹ̀dẹ̀ mi tán ìwọ ò jẹ́jẹ́ pẹ́ mi èmi náà ò jẹ́jẹ́ pẹ́ rẹ torí aṣọ tó bá pọ́ngùn ségun òun là ń pè ń jẹ́pẹ́. Àkànbí bí n bá wí ọ pé jẹ́pẹ́ rẹ̀ kódà bí mo fọhùn jẹ́pẹ́ rẹ̀ náà ni láyàn mi. Àyìnkẹ́ nítorí obìnrin ń bẹ̀rẹ̀ ni wọ́n sọ pé ń jẹ́ kóró kẹ́yìn ó fọ́ ó lè róró má dìé ọ̀rọ̀ ṣé o rẹ́dìyẹ yìí ìdí tí n fi ń kẹrí ọmọ ẹ̀gbọ́n mi Àdìgún gbogbo ohun tó ṣe ṣàǹkó nínú ogún bàbá mi ló kó gbogbo ẹ̀ta ó ṣàṣe báṣubàṣu aṣọ tí bàbá mi wá fi máa ń lọ rèé roko inú rẹ̀ mú etí rówó yìí owó ọ̀hún tí mo wá rí inú rẹ̀ ni mo wá mú lọ rèé rẹ̀ dìyẹ ìdí èní tí mo fi ń kẹ́ ẹ̀dìyẹ yìí nírántí bàbá mi kódà ọ̀rẹ́ ń pe òbí ni kó lè máa yín ogógún kó lè máa pọ́gbọ́gbọ̀n kí n lè máa fi gbogbo ọjọ́ wò wípé bàbá mi ìhun tó filẹ̀ fún mi rèé o bó ti rí nù. Àkànbí gbogbo àlàyé rẹ ló yé mi o àmọ́ ó ṣe jẹ́ àṣẹ báyìí bọ́ ọ bá ti ń bọ̀ wá sábà wa mọ́ gbàdí ẹ̀yìn dání fi ilé kọ́ ọ dá wa ara yóò tiẹ̀ lé mẹ́nu ọ̀gàn kúrò lára rẹ àti pé pàápàá oúnjẹ oníta ìwọ àtàdì rẹ ẹ ṣe mọ̀ ṣe oyún oníyẹ̀wò rẹ lọ́hùn kò sẹ́ni tí ó rí ọ ó kú yé mi ó sì yé ọ. Àyìnkẹ́ kò sí ohun tí ìfẹ́ ò lè gbà lọ́wọ́ ẹni ṣùgbọ́n nǹkan tí mò ń wò ni pé a lè máa jẹun àbí ká máa ṣe gbogbo ohun tá a bá ń ṣe nínú yọ tí n bá gbẹ́dìyẹ yìí sílé ń gbà ń bá ròde kò sẹ́ni tí ò máa bá ṣeré yóò kọ̀ dá wà nù ilé bí ẹni pé. Àkànbí ní tí mo fẹ́ nù kò sí tí ó ṣe é. wọ́n ṣe bó ti rí ó kọ̀ jẹ́ pé tí n bá ń fi Láǹkẹ́ yìí sílé máa ń rò pé ta ni ò máa bá a ṣe láòdẹ̀ òun nìkan ni ò máa dá wà nílé ṣùgbọ́n tíwọ náà bá ṣe wéré tó kó dẹ́ẹ̀dẹ̀ mi tí n bá gboko lọ yóò máa kú wá àti ẹ̀ lé títí táwa náà tẹ́lẹ̀dùn ó fi jogún ọmọ fún wa ọgbọ́n mo ti gbọ́ ohun tó rí. ó bí n tara ṣàṣà mọ́ relé ìyá mi ò ti mọ béèrè mi. tí mo rò kọ́ fara mọ́ mi fún wa díẹ̀. bó bá di lọ́jọ́ rọ̀ àmọ́ ríra. ṣé ìgbà bí ẹ tẹ̀lé mi ni mọ́ra ẹ̀ẹ́dẹ́gbẹ̀. òrèrè ayé ṣe bóun tá a bá rèé o oríṣiríṣi la rí nínú ayé tó pín yẹ́lẹyẹ̀lẹ sọ́nà oríṣiríṣi ayé yìí dùn púpọ̀ ṣùgbọ́n kò lópin. ìyá Àjọkẹ́ níbo ló wá gbà lọ báyìí níbo yẹn fọwọ́ gbà lọ báyìí èmi bàbá Àjọkẹ́ rẹ nìyẹn owó dé sìkìsìkì mọ́ mi owó ti dé tí ẹ̀yọ́ bá ti dé ni wọ́n ṣàlàyé bóyá jẹ́ fún àgbàdo jà ooo ọ̀sùnmẹ́ iye ọjà tí ìyá Àjọkẹ́ bá dé àwọn ọmọ gbé àgbàdo jẹ mi wá owó dé sìkìsìkì mọ́ mi owó dé yé oníke pàǹbọ̀tò ìbọ̀tò mo gbé àjọ. baálé mi ewa ń pàlàpàlà ìtẹ̀ǹdánwò yìí níbo lẹ bẹ̀rẹ̀ ránú eléyìí àti pé gan-an bó lọ ti rádìẹ lójú olódi bàbá ládìẹ. á dáa fún ẹ torí nígbà tí mò ń lọ lọ́nà àti àwọn ọ̀rẹ́ mi tá a fẹ́ lọ sí fàájì mo kàn gbọ́ gbàgán gbàùn
agọba ni ló bá sọ yìí pé àlọ́ba tí ò yá o pé ẹ̀dìyẹ tí wọ́n ti ń tọ́jú láti kékeré tí wọ́n ń tọ́jú bí ọmọ tí tóbi dàgbà tó fi ẹsẹ̀ kúrúkúrúkú òní wàá lò fọba tára wàá fi yá lọ́wọ́ mi lọ́jà lọ́ọ́ lé yìí nígbà tí mo ń bọ̀ sí i. baálé mi kọ́líwọ̀lù olópàtà sí ọ lẹ́nu ọjọ́ sọ́ra kọ́ mọ́ bàá jéèdì léyìí ìjọ adìẹ tí ń wá láàfin. sórí kọ́líwọ̀lù wọ̀lù wọ́n fi yẹn lẹ̀ díẹ̀ sórí ìkíni pàtàkì tó bá ti di ní alẹ́ tó bá ti tẹ́ ní tá a máa fi sùn tó tẹ́ báyìí ìwọ sùn báyìí ìwọ sùn báyìí a máa fààyè lẹ̀ fún tanu fẹ́ ní ìyẹ̀ fún Àjọkẹ́ a gbé síbẹ̀ báyìí tí náà máa sùn a wà dọ̀tọ̀ gbòó tó yìí tó bá ti di ní bíi òru orí aago méjì òru ó lè máa ké ó wà mú kan nu ọmú ẹ gbà lọ́wọ́ kó gbà ó mú kan nu ọmú ẹ ó wà gbé sẹ́ni báyìí a máa mú ó tún mú kejì ó tún gbé báyìí a tún máa mú. elédùà ò ní jẹ elédùà ẹlẹ́dàá mi báyìí kò ní jẹ ọmú àyà tèmi méjèèjì báyìí ọmọ ni wọ́n fi fún mu só ti yí ọ ìwọ ọmọkùnrin kò burú sórí tó gbé wọnú ilé yìí nǹkan tó gbé wáyé mi ni wọ́n pa àìsí ìpamọ́dé rẹ ọmọdé tẹ̀ ni bó bá ti lè dànù gbógbé só ti yí ọ. wọ́n jẹ́ orí ọkọ̀ gbádìí ẹ̀ wọlé o wọ́n bá gbádìí ẹ̀ wọlé gbàdógbàdó gbowó gbàdó lọ́wọ́ èmi àti ẹnu ilé yìí. èmi ẹkùn Àjọkẹ́ wọ́n bí ẹrẹ́ eléjìmọ̀ àyìnbó wọ́n bí ẹja wọ́n kẹ̀ sórí ẹ̀dìyẹ yìí wọ́n fún lọ́yọ̀ tó sùn ẹ̀. nílé bàbá mi iná ń jò máa bò dé bójú ọ̀rọ̀ máa fìdí dé èmi ò ní bọ́wọ́ sì júwe lé bàbá mi nǹkan. Àkànbí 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 ọ̀jẹ̀dá bí ẹ̀yọ́ bí wọ́n ti Àkànbí ọ̀dẹ̀mọ́sán náà wípé ọjọ́ kan ṣoṣo òjò borí ọ̀dáfẹ́mi rẹ̀ bóyá ìwọ náà fi ṣoògùn fákànbí ni o bóyá kànbí náà fi ṣoògùn fún ọ ní o ọwọ́ ọwọ́ tẹ olè yín ọwọ́ tẹ olóko yín o kò yé. jàgídí ọwọ́ bá wèrè ọlọ́tọ̀ òkú ọwọ́ bá kànbí kó má dà fún ọ kó má dà fún lówó rẹ àkútúkù tiẹ̀ lọ́nà ọ̀run gbọ́mọ̀ kànbí bọ́badé tàbí nukú bọ́ sì ṣùgbọ́n gbọ́mọ̀ kàn wò bàbá mi kú èmi jogún bàbá mi o bákànbí bá kú bóun kọ́mọ jogún rẹ̀ péyìn bá ti kú èmi Àdìgún ọmọ ńlá bọ́mọ bá ti jogún mi àdóńgbèmí àwọn. òrèrè ayé òrèrè ayé òrèrè ayé o la fi ń kọ́gbọ́n ọgbọ́n la fi ń kọ́ o òrèrè ayé òrèrè ayé òrèrè ayé o la fi ń kọ́gbọ́n. Òrèrè ayé ló jẹ́ ká mọ̀ pé àwa kọ́gbọ́n ni torí wípé òrèrè ayé òrèrè ayé òrèrè ayé ọgbọ́n la fi ń kọ́ o òrèrè ayé òrèrè ayé òrèrè ayé la fi ń kọ́gbọ́n.
ṣẹ̀rí bẹ́ẹ̀ bá ti lọ ń gẹ̀rẹ́gẹ̀rẹ́ hàn ẹ wàá yà sápá àlàáfíà sí ẹ̀rí lè tẹ̀lé àkókò gan ibẹ̀ nílé wọn. agboolé olówó òbí bẹ́ẹ̀ bá wá olówó òbí bẹ́ẹ̀ bá wá débẹ̀ ẹ̀pẹ́ ń béèrè àkànbí. òrèrè ayé ṣe bó ń tá a bá rí o oríṣiríṣi la rí nínú ayé tó pín yẹlẹyẹlẹ sọ́nà oríṣiríṣi ayé yìí dùn púpọ̀ ṣùgbọ́n kò lópin tó bá rè wípé o lè jayé tán lẹ́ẹ̀kan ayé ló máa jẹ́ kò sẹ́ni tó lè jayé títí tá a gbé sẹ́yìn ta ló ń gbé lọ síbikíbi ayé ìlàbáyé ayé là máa fàyè lẹ̀sáyé ẹjẹ́ àkíyèsára díẹ̀díẹ̀ ní gbogbo nǹkan òye ayé olóore mi dà o farahàn mi nínú ayé ìtọ́fi gan. Bámi ẹ ti sùn ọ́. Ètò ìfẹ́ lẹ́lòmí wà nínú ayé táwọn yóò. Ayé tí ní kéde bí pé. Níbo la dánwò o? Ànádà mo fẹ́ yà lọ. Níbo la dánwò ẹ̀jẹ̀ rí. Ìpẹ̀lẹ́ níbẹ̀ o. Ìyáwó. Kó ì tí rí tí tó yẹ kárágó kọ́mọkùnrin géńdé mímí mẹ́kún jáde bí iye kó ti rí. Àwẹ̀ wọ́n ìdùgbẹ́ àkànbí ni mo mi béèrè. Àkànbí. Ọmọ bàbá alápálẹ̀gbẹ́ o. Èmi l'Àkànbí o. Págà adìyẹ rẹ̀ kó ṣe. Délé mo bá dìyẹ mi ó ti fi dá mi lọ́rùn. Wọ́n sùn àwẹ̀ mọ ìsùnkún mọ adìyẹ mi àwẹ̀ ò mọ̀rọ̀ balẹ̀ dìde káre dìde kọ́rọ̀ mi yé yí ọ. Yèsọ ìpá ọmọ ìṣẹ̀lẹ̀ wà á gbẹ́dìyẹ rẹ àtiwọ́ àtẹ̀dìyẹ rẹ ni a tẹ̀lé mi rúlúria kábíyèsí á dá ọ lọ́lá ọba ria kábíyèsí ria ó ní ṣòjòjò nígbà inú ẹgbẹ́ fàkalẹ̀ ifá yìí ẹdìyẹ kólóró yàn mí gẹ́ láti kékeré rẹ̀ títí ọ̀gbìn dàgbà àmọ́ bí mo ṣe rí ọ pẹ̀lú adìyẹ rẹ pẹ̀lú omi jẹ́ lójú mọ̀mọ́ àmì ìdánilójú gidi gan-an nìyé wí onífẹ̀dìyẹ débi gẹ́ ọmọ sí o. Àwẹ̀ aṣọ ọmọ yìí. ẹ ṣe nǹkan kan yọ̀ọ́kù gan àdìyàn mi pè á orúkọ rẹ̀ ìpadà abọ́dípadà adìyẹ òkúdìyẹ àyèdìyẹ ẹdìyẹ náà ládìyẹ jẹ́ àwọn ìwà tẹ̀lé mi dé ìlúria pẹ̀lú adìyẹ rẹ̀ yìí. Mọ ike ọ̀nìyàn abìdú yànyàn. Èmi Àdìgún mo wá jí lóòrọ̀ tí o sì ti wọ́n jẹ èmi ọdẹkọdẹ nínú gbókígbó èmi ọdẹkọdẹ tí ń pẹ yẹkẹyẹ èmi àdúrà ọdẹ làgbà ọdẹ tí ń pọdẹ jẹ tí ń pọdẹ ránṣẹ́ pàápàá kò wá sí ohun tí wọ́n jẹ. wọ́n mà ga o àṣòótọ́ lọ́rọ̀ àwọn àgbà wọ́n ní àtòrí láyé bó bá fì síwájú yóò tún fì sẹ́yìn. Adigun. Tanu. Mo jèrè ni. Mo jèrè ń bọ̀rọ̀ mi. Bó ni Adigun? Ojú rẹ rèé ọmọ kújọ mẹ́ta. Ọkùnrin wojú elédùà. Mo mọ̀ rí ẹ lóòrọ̀ yìí. Adigun, ṣé o lẹ́ràn ọ̀gbẹ́? Káyì. Àgbárí kíta tó kó tí o tò. Kọ́ sí mọ́ wo ẹran ọ̀gbẹ́ tí mo ní wọ́n sì bùnyàn ní ìsinmi o. Kódà àkìkà ni ó tóbi. Àkìkà
kíkà ló sì tóbi. kíkà náà ni mo sì fẹ́ rà. káyì ìyẹn ẹsẹ̀ rẹ ò dáa. ọmọ tó ṣẹlẹ̀ n ó dẹ̀gbẹ́ mọ́jú n ó sì rí i pé mo rí dájú pé mo bọ́ rí ẹran akíkà tó bá tóbi dáadáa tẹ́rìn ìyá gbàgbà tí wọ́n pa wá fún ọ àmọ́ ṣá ọkọ̀ owó lẹ̀. ó ṣe fẹ́ràn owó bá owó ló pè báwọn kí n sáà ti kówó lẹ̀ yín lo nǹkan ní ìsúní wàá gbà láàárọ̀ ọ̀la. mọ́ bínú ọjọ́ tí mo ti ń gbẹ́ran fún ọ tí mi ì gbowó èmi lọ́ra láti kẹ́ran lẹ̀. mo ń gbẹ́ran fún mi àmọ́ eléyìí èyí ó kánjúkánjú ló bọ́ sí. èèyàn burúkú ni o. bí ibo. ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrútòrú àbí èmi mo lára àyàbí baálé gbọ̀ngàn ọ̀dà kó wo la bó bá ti dà fẹ̀mọ́jú kọ wá gbà. àfẹ̀mọ́jú bò Àdìgún àfẹ̀mọ́jú bò àfẹ̀mọ́jú ó sì dán lójú mi báyìí lè kówó ilẹ̀ ó rẹ̀rùn pé fún un láfẹ̀. ẹjọ́ kí ni lẹ́yìn kó gbẹrun rẹ kọ́ mọ́ ọ lọ. kówó wá. ní kówó ìfún má jẹ́ ń pọ́ sùúrùtù. mọ́ sọ̀rọ̀ jù mọ́ sọ̀rọ̀ jù mọ́ sọ̀rọ̀ jù. má jẹ́ ń bù. èlò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ó ti pé. àfẹ̀mọ́jú ni wà láàárọ̀. àfẹ̀mọ́jú ni wà láàárọ̀. jẹ́ pé ọlẹ́sẹ̀. ẹ̀yin ìlú mòye. kábíyèsí. mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí làákàyè mi àti yín kó dọ́gba. gbogbo wa á rí wípé lọ́jọ́ òní ìṣe ló yẹ ká gbàlù káwọn alákọ̀ọ́rán kí wọ́n dúró báyìí kí ìyá àlò ó dúró báyìí káwọn oníbàtà ó lọ ṣúà. káwọn ọmọ ọjọ́ ẹ wo èmi àti yín tún rèé lọ́jọ́ òní. bẹ́ẹ̀ ni kábíyèsí. ọ̀pọ̀ ìlú yìí ọ̀yẹ̀. kò sì ní yẹ̀ láéláé kábíyèsí. ọ̀tún àwọn orí ẹ̀mẹ̀ òjò kó dáadáa. kábíyèsí. mo bá yí ọ. o ṣeun o ṣeun. ẹ̀yin olóyè òsì. èmi rèé bí òkè yìí. kábíyèsí. èèyàn ní ń bẹ lẹ́yìn ọba tó fi ń jà lè bá. bẹ́ẹ̀ ni kábíyèsí bẹ́ẹ̀ ni. ìyálọ́jà. kábíyèsí. ìyálóde. ẹ̀yin wọ́n sọ wípé àdàpè àjẹ́ ń jẹ́ ìyálọ́jà bí ìyálóde. ẹ wò kẹsẹ̀ ìfà kan náà lọ sọ ó ní gbá ńlá ní ìsáwó ìkúnlẹ̀ òkìtì kan ní tọba òkè kan àṣà ó ní ká kúnlẹ̀ àyẹ̀dá ó ní ká kúnlẹ̀ ká kóbìn torí pé àwọn nìyá wa ẹ kúrò. àwí ẹ̀sìn kó arákùnrin. kábíyèsí. yóò dà fún ọ. àṣẹ. ìwọ ni Elédùà rán sí wa tí inú ìlú yìí fi ń dùn tó pọ̀ ìlú òfin yẹ. ìwọ náà gbàgbà tó gbàlú yìí kúrò nínú ọ̀fìn. bẹ́ẹ̀ ni kábíyèsí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ìwọ náà òòṣà òkè lò fún wa. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. wo bí gbogbo nǹkan bá ń yí padà bẹ́ẹ̀mi ó ṣe ṣe tèmi ò ní yí padà. kábíyèsí bẹ́ẹ̀ ti ń rí bẹ́ẹ̀ ti ń rí kábíyèsí. òpó ìlú yìí ó yẹ a máa dúpẹ́ lọ́wọ́ òòṣà òkè. kábíyèsí kò ní a dúpẹ́ lọ́wọ́ rẹ a sì dúpẹ́ lọ́wọ́ ìdílé rẹ kò tọ́ síbẹ̀ o wò mí. ìlú yìí yọ̀ǹda sáré oko èríwó fún ọ. wá wò ó bó ṣe lè hùn kí ìdílé rẹ kó pọ̀ tó gbogbo ètò òṣùná ilé yín ó ti di tìlú yìí látòní. kábíyèsí o kábíyèsí o. kò tọ́ síbẹ̀ látòní ó ti di wọléwọ̀de ọba. kábíyèsí o. ìgbàkúùgbà àkókò kákòókò tó bá ń wọ̀ ló lè wọ̀lú yìí wá kó o sì tẹ̀lẹ̀ bí ọlọ́ba náwó sóhunkóhun tó bá ń wọ̀. orí rẹ kórè lójú. kò sí àjèjì nínú ìlú ìwọ náà sì ò kì í ṣàjèjì. ẹ̀yin akọ́dà. ó bàbá. ọmọ mi ò kú oríire. ẹ̀yin ìlú mòye. kábíyèsí o. kábíyèsí. àtú. ẹ̀yin kábíyèsí. ọ̀ya. wọ́n ní adájọ́ má ṣe é. a sọ̀rọ̀ má yẹ̀. a sọ̀rọ̀ má yẹ̀. bírú wọn bá sọnù ọjà wá wọn. gbà ẹ ṣètò rẹ̀. mo ṣe bí ẹ̀yin ẹ fowó ara yín túra. mo fọwọ́ ara mi tú ara mi ṣe mo sì gbélé ọ lọ́wọ́. ọ wàá ṣe bó ṣe yẹ ká ṣe. jẹ́ ẹ dìde jẹ́ ẹ gbéra sọ lálẹ́. ẹ̀ndínlẹ̀ ọmọ mi. wọ́n ló kú oríire. yóò dáa fún ọ ọwọ́ rẹ dà kábíyèsí ni adé fún ọ. kábíyèsí
kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. kábíyèsí o. káṣẹ ó pẹ́ lẹ́nu. kábíyèsí o. ọ̀pá àtìlẹ́sẹ̀ mi kò ráyè oníṣẹ́ mọ́ yín lọ́wọ́. kábíyèsí o. kábíyèsí yóò bá o. torí pé ńgbà tí ọkùnrin ńgbò ti wọlé ní tí ń wò pé ó dàbẹ́ ni pé mo mọ ọkùnrin rí. ọ̀túnbọ̀ bá gbàgbé tí mo lọ bá mi dunlẹ̀. ẹ̀yin dákun olóye. ṣé iṣẹ́ àwọn tó ní ọ̀rọ̀ alẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n tún fẹ́ gba ilẹ̀ ọ̀hún padà. bẹ́ẹ̀ ni tí mo mọ kúrékùrè kan wá tí yóò náwó tẹ́mi ṣé ìwọ ọmọ pé olóyè ni mí. ìjọ náà bí kì í bá ṣe pé àgbàlagbà ò gbọ́dọ̀ mọ́ bínú jù ni mo ń sọ fún wọn jọ náà mo ní mo lè ní kẹ́ ẹ lanà bẹ́ẹ̀ tẹ́ sì lanà tí ò sì sí tí ó ṣẹlẹ̀. àmọ́ ṣùgbọ́n oore tó wá ṣe fún ìlú yìí tó ṣe fún kábíyèsí ó wá jẹ́ pé kí ọkàn mi wá yọ sí i mo yọ̀ǹda alẹ̀ náà lọ́jọ́ tí lọ́la kábíyèsí àti lọ́la àlù bẹ́ẹ̀ ni. orí rẹ̀ dá orí rẹ̀ dá ọ̀kárí ọmọ mi. ọ̀kárí. ẹ̀yin mo dúpẹ́ lọ́wọ́ yín kábíyèsí bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú mo wá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ bàbá tó kọ́ mi lẹ́kọ̀ọ́ tí mo gbẹ̀kọ́ tí mo mòye bàbá mi ẹ̀sà ògbín ará ògbójò Bájídé ọmọ akúwọ bí ẹni kúrẹ́sẹ̀ ọmọ súnkẹ́súnkẹ́súnkẹ́ ké ẹ̀yìn mi ò jọ tọyẹ má gbé mi fọ́ya ibi tẹ́ ẹ bá wà ilẹ̀ rẹ ni kó jẹ́ kábíyèsí àti gbogbo ìlú ire kan ṣoṣo tí bàbá mi máa ń wú fún mi nígbà ayé wọn ni mo fẹ́ sọ fún yín kẹ́ bá ń fi tàgbàgbà tí n bá fi tọmọdé sọ bàbá mi á sọ wípé obì múra ó da lápòpó torí káṣírí rẹ̀ ó lè bò àtàrẹ náà káwọn ọmọ tiẹ̀ sínú àpò nítorí káṣírí ọmọ ẹ̀ ń bá a má tú ni àtórí àtìjòkù ní sọlọ́kọ̀ bàṣírí kábíyèsí bẹ́ẹ̀ ti bò mí láṣírí lónìí yìí àṣírí yín ò ní tú láéláé. àṣẹ. àṣírí yín ò ní tú láéláé. àṣẹ. ọmọ mi ọjọ́ ẹ̀ ní ọ̀rọ̀ ẹkún kò nú ọ̀rọ̀ rẹ̀ kọ́mọ ọjọ́ kọ́mọ ọyọ̀ ni. ẹkún ayọ̀ ní í sun. kábíyèsí. ẹ wò ó mọdé yìí gbéra ńlẹ̀ ọ̀rọ̀ rẹ lónìí ijó ló tọ́ sí ayọ̀ ló tọ́ sí. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. ẹ wò ó gbé aṣọ ó bẹ̀rẹ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ tí mo dé ìgbẹ́yẹ̀kẹ́ gbogbo ẹ̀sìn lọ́dọ̀ wọ́n sí lẹ́nu kábíyèsí. wọ́n ní wọn ò ní dúpẹ́ lọ́wọ́ aya mi olórí. ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan kábíyèsí. ṣùgbọ́n nísìnyí wọ́n sọ nǹkan tí wọ́n fi dúpẹ́. ẹ wò pẹ̀lẹ́pẹ̀lẹ́ o kábíyèsí. ó tó bí òṣùpá bíi mẹ́rin kan tí mo fi wà ní dùbò láìsàn. bẹ́ẹ̀ ni ó tó bẹ́ẹ̀ bàbá. ó tó láti ṣe. ó yẹ omi ká kí ni wàá jẹ́ òkú. ǹjẹ́ ní wáyà fẹ́ o ǹjẹ́ ní wáyà fẹ́. ǹjẹ́ ò ní tayò fún mi o ṣé ò ní tayò fún mi. ẹ̀fọ́ kóhùn mi mo bá lọ rèé dàkà jẹ ẹ̀fọ́ tún látà tó. àwa méjìlá tayò lọ́kọ́ bí ọ̀rọ̀ ọmọdé olórin àbá wa ẹni ọkàn bá ti pa ní agbódò kọ́ mọ́ mi sí ní. tí wọ́n bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n lè tayò àwa jẹ́rù rẹ̀ wọ́n pọ̀ láyò lónìí tó jẹ́ wípé bọ́ọ̀ bá délé ẹlẹ́mu ẹnu rẹ̀ ọkọ̀ mẹ́mu. àjò tayò lọ. ẹni lọ lébọ̀. Àdìgún bóòlù. méjèlè. ilé rẹ ni mo ti ń bọ̀ tí mo jèrè lẹ̀. ẹran mi rà. akíkàtọ̀ ọ̀bẹ mi lóòrò àná dákun ọmọ tó ṣẹlẹ̀ ni nígbà tí n ò rá kíka mo rí kìnìún pa ẹ̀fọ̀n erin túrùkù àmọ̀tẹ́kùn gbogbo tí mo rí pa ni ìwọ náà tiẹ̀ gbọ́dọ̀ tí wọ́n yẹ pé àjẹkọ́pọ̀ lọ mi là àjẹkọ́pọ̀ lọ wọ́n náà lọ ọdún kùsọ́ mọ́kànlá wá sílẹ̀ mọ́kànlá kí o fẹ́ lo nǹkan lónìí ọwọ́ abẹ́mi yóò wá lọ ṣé èmi mo kẹ́rọ sínú igbó ni àgbà mi ló kẹ́rọ sínú igbó ayé tí màá wá kíka wò ní òrá kíka o gbà tí o ṣe so ní nọ́mọ̀ tẹ́yìn sọ pé lè mọ fẹ́ o àbí ìṣòlógbò kọ́lẹ̀ yẹn ti máa ń lọ́wọ́ ìjọba tó sọ̀rọ̀. Àdìgún olórí ibú ni olórí ibú ni ọwọ́ wèrè ni. bọ́ọ̀ bá jó lórí ibú ò ní wọn bá ń sọ bẹ́ẹ̀ Àdìgún yìí rojọ́ o. ọwọ́ wèrè ni. ẹran mi dà. ọ fún mi gbà ní. ìfún tí o sì rí nǹkan kan. ṣé o mọ̀ pé. o sì rí nǹkan kan. ẹnu tó gbọ́n akọkọrọ lè wọ bẹ̀. o tí ì tí ì gbà ọ. ọ ìgbà mi lẹ́nu. owó wá tilétilé ni ì tí ì gbà ọ. ọ gbà ń létí. owó mi. arábìnrin ṣe sùúrù. owó mi dà jù. rọ́bà dọ̀tún la mẹ́ta kọ wá gbé ọ̀ya. nígbà ọ̀dọ̀. ọ̀ya sọ mi. Àdìgún fún mi lówó. ọ̀ya sọ mi. o sì rí nǹkan. ṣé o mọ̀ pé ẹnu tó gbọ́n wọn
o sì ní nǹkan kan àti ní sùúrù bíbélà wọ́n lu ọmọbìnrin yìí o. ẹ̀gbọ́n mi kí ló ṣẹlẹ̀. jẹ́ lu ọmọbìnrin. ẹ̀gbọ́n mi. àkọ́bí tí mi lè jẹ́ bá kiri burúkú ìwé ọlẹ́ ọlọ́run àyíṣẹ́ bá ṣe kejì olè èmi lè wá gbẹ̀nu owó ó sì gbà lẹ́nu ọmọ tó ní mọ́rú àkókò ó ní mọ́ fà ní. ó gbà yín lẹ́nu. ó gbà lẹ́nu. arábìnrin. aṣọ mi níyàwó aṣọ mi níyàwó. ní sùúrù ní sùúrù. ẹ̀jẹ̀ kọ ẹjọ́ olù. ní sùúrù náà mo fi lé dùn abẹ. wọ́n yà aṣọ wọn. ẹ má yá. wọ́n yà. ẹ mọ yá mo fẹ́ ẹ̀gbọ́n mi èso nílé o ìbẹ̀rẹ̀ ẹ̀jà lèèyàn máa ń mú èèyàn kì í mọ̀ òpin rẹ o ẹ̀yin náà sì wà ń bí. mo ń ré kọjá lọ mo ní ṣe bóòní sí yín. ìdí ayò láwà ló sì dé ó ní akíkadà akíká ò ṣakíká ó ti gbá lẹ́nu ọ̀rọ̀ áwù ọba lẹ́nu. obìnrin. ó dáa ìgbà tí wọn náà wá sọ yìí pé o kó owó fún wọn àbí èèlò ló kó fún wọn. ẹ béèrè lọ́wọ́ lórí ibú rẹ̀ ló mú. ẹ̀gbọ́n èèlò lẹ́yìn jẹ arábìnrin. ọbẹ wọn ò ka owó nǹkan ṣùgbọ́n béèrè lọ́wọ́ sọ́yìn mọ́ gi wípé èèlò ló kọ́ jáde nílé rẹ o. ẹ̀gbọ́n mi ẹ̀ ń tì mí síra yín ṣé ó dáa báwọn. ọ̀kẹ́ mẹ́wàá lówó mi. ó dáa ṣé tí n bá ti kó ọ̀kẹ́ mẹ́wàá fún ọ ó ti tán. kódà kò sí wàhálà. àtàwọn mi mú ọlọ sí ọlẹ ọlọ́run ọdọkọ oníṣẹmọṣẹ ẹgbẹ wọn ọlọrọkọ bọọdọkọ gbẹdúrà orí ẹni ilẹ ọdọọgùn wọn síbẹ̀ ọdọọgùn ló ti lọ́wọ́ nílẹ̀ fún ọkọ tó rọkọ. ọlọsì yẹ mo bá tiẹ̀ lọ yẹ mo bá tiẹ̀ lọ. ẹ̀rí ń pa alábùkù lóbi. olórí burúkú ni ọlọsì kọ lọrọkọ lóore olè ọlọ́run oníṣẹmọṣẹ kejì olè ọlọdọọgùn kan tó wọ nílẹ̀ fún ọ ni. ẹ̀gbọ́n mi ẹ̀yin náà bùkù. tẹ́lẹ̀ lè lọ. ẹ̀gbọ́n mi. ọṣẹ tó dùn mí. lọ́nà o. dárí burúkú ló ń darúgbó sọ̀hún ọṣẹ tó dùn mí. kí ni ń dùn ọgọ. kí ni ń dùn ọ. ṣé owó tó kọ fún èmi kọ́ ló yẹ kó kówó fún gẹ́gẹ́ bí ẹni tó gbowó lọ́wọ́ rẹ̀ o kí n kó padà fún. ìyún ni wàá ń dùn ọ. angoro mọ̀ọ́dì ẹ̀rọ ńlẹ̀ lọ́wọ́ kú ó ní wọ́n tó ń lọ sátọ̀ lọ́jẹ̀ tí onígbèsè ni wọ́n fẹ́ yà ni bẹ́ẹ̀ ni tí o bá yìí lè pe kú yóò fẹ́ ìgbẹ́ lẹ́yìn. awu. ẹ̀gbọ́n mi ẹ ní sùúrù o èèyàn ń yẹ̀yẹ́ yín tó yẹ ní n kówó fún yín kí n kówó fún yín kẹ́ ẹ tún kówó dàpọ̀ ẹ wo ẹ máa bára yín sọ̀rọ̀ o ẹ̀yin tẹ́ ẹ jọ́ rìn ẹ máa bára yín sọ̀rọ̀. bó bá gbọ́ ni. bó bá gbọ́ ni. ẹ̀gbọ́n mi ẹ ní sùúrù ẹ̀gbọ́n láì ẹ máa bẹ́ ẹ̀gbọ́n yìí sọ̀rọ̀. yóò bá gbọ́ ni. ó dàbí ẹ̀ ń pẹ́ ẹ̀kọ́ jọ ń rìn ẹ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀ wọn fún owó gbèsè téèyàn ń yẹ̀yẹ́ yín lé lórí ẹni wọn ò ṣe bàbá ó dẹ́ gbà ẹ̀yin lẹ kúkú ní. ẹ̀gbọ́n mi ẹ wá gbọ́ o ẹ sọ̀rọ̀ ọtí tí mo ti rówó lé tó bá kó òòṣà tó lóòṣà òòṣà jẹ̀kọ tí bá padà wá rí yín lé àmọ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ máa mọ tẹ́ ẹ máa sọ lé tó tí ó máa dójú ti irú wa báyìí àtàwọn ọ̀rẹ́ yín. ọ̀rẹ́ ni wá ọ̀rẹ́ tí mo ti rò pé yẹ kí n kọ́ra gbẹkuru gbàkàrà o èṣù tí ò bá ló ń jẹjẹ ní mọ kọlá bẹ́ẹ̀ni ebi ẹ ṣe àgbórí iná ojú ẹ wò. mo fẹ́ ṣe nǹkan kan bí ìyàlẹ́nu fún yín tó bá di ní ọjọ́rọ̀ lọ́la tó ìfẹ́ pàpẹ́jẹ́ kékeré kan. ìjọ ń jọ ìjọ mi lọ ìjọ ń jọ èmi ló sọ̀rọ̀ ààrẹ ni wá. màjí máa wẹ̀ máa ṣoge o màjí máa wẹ̀ máa ṣoge. màjí ẹ káàbọ̀ o. ẹ kú odò. wẹ̀wù tán aláàbí wẹ̀wù tán mọ́ kí ó lè lọ. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ dúró dè mí òde. Àyìnkẹ́. ara ọ̀tọ̀ ló yẹ kí ìwọ gbórin tiẹ̀ gba kò yẹ kó o máa kọ́ báwọn ti ń kọ́ òun ọ̀bìn pé ṣáwò. bóun náà ti kọ ọ. ọjọ́rẹ́ bá ọkọ̀ báyìí. wẹ̀wù tán Aláyìnkẹ́ wẹ̀wù tán tọkùnrin tóbìnrin ò lè lọ́wọ́ màjí máa wẹ̀ má sóge. Àyìnkẹ́ kò rí báwọn ò bá bí mi pé kí ló tó yẹ kó o kọ́ bẹ́ẹ̀ sórí ìdí rẹ̀ ọ̀kìnìún láàrin àwọn ọ̀yẹ́ kò sí irú àrò gidigba lálẹ́ odò sórí bí gbogbo olúwa ti ṣe tóbi tó kò sí arẹwà obìnrin kan báyìí tó rẹwà bíi rẹ ìdí rẹ̀ tó fi jẹ́ pé àfàìjẹmi níhò lórí ọ̀rọ̀ àsọ tèmi rẹ àfàìmọ̀ kó má jẹ́ pé ọrùn olóko rẹ òun làparò mi ò kù sí. ọdẹ alẹ́ ọjọ́ fún ọkàn rẹ ní ìsinmi kó mọ̀ bá láìsàn ẹ̀jẹ̀ ríru láìpẹ́. elédùn àmì jẹ́ alẹ́ àìsàn ẹ̀jẹ̀ ríru wá gbọ́ Àyìnkẹ́
sórí ìfẹ́ rẹ̀ náà ni àmọ́ gbogbo ẹ̀ lọ ta ló ní tọ̀hún tó ń fẹ́ nínú ìlú tí ibi táwa gbajúmọ̀ rẹ̀ táwa ò ní mọ̀ àbó ti gbà yí pọ́dẹ́ wá ní bẹ́ẹ̀ wájú rẹ̀. ọ̀dà o àkànbí ni o. àkànbí ọmọ yòó ń gẹ̀gẹ̀. rárá o àkànbí ọmọ agboolé olówó òbí ọmọ alápálẹ̀gbẹ̀. àkànbí àbúrò àdìgún ṣé nítorí pé àkànbí dédé lówó òjijì tá a mọ ibi tó gbé rówó iyún ni ó wá yàtọ̀ sí iyún jẹ́ ń bùn lọ́rọ̀ kan bọ̀ sórí àkànbí tó ń sọ lóòótọ́ ẹ̀gbọ́n rẹ̀ èmi àti ẹ̀ báyìí ni àmọ́ síbẹ̀síbẹ̀ ń ṣòfò ọ̀rọ̀ kan fún un nípa ìyá wọn sórí ìyá àkànbí tó dá ọkọ̀ òun. mọ̀ lè nù sọ fún ọ sórí àṣírí ni sórí jẹ́ wá sọ ọ̀rọ̀ ń délẹ̀ fún sórí ìyá rẹ̀ tóbi lọ́mọ gangan àjẹpáńbélé ni àjẹpárakú ni sọ wá rí nígbà tí ìyá rẹ̀ wá fò sánlẹ̀ tó kú tọ́jọ́ lọ́hùn ń pè ẹyẹ ìyá rẹ̀ ọ wá fò ga òkú láyà rẹ̀ ọ̀rẹ́ ìfarapamọ́ sí ọrùn ọ̀pẹ kò pẹ́ kó jìnnà níbi tí bàbá rẹ̀ ti gbé bàbá àkànbí tó ti gbé ń kọ̀pẹ́ lẹ́yẹ ń bá aṣan lọ́wọ́ tó wọ́n tó fi di ọrùn ọ̀pẹ mú ló bá jábọ́ látòkè ló bá jọ lọ́hùn pé ṣé orí irú ìràn báwọn ó ṣòro tẹ̀sẹ̀ bọ́ mọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé lóòrọ̀ ọjọ́ rẹ̀. Ọdẹ́wálé bá a bá ń sa bẹ̀bẹ̀ sókè ní gbàgbà ibi pípẹ́lẹ́bẹ́ báyìí ni ó mọ̀ lélẹ̀ gbogbo rẹ̀ mọ̀ jẹ́ ìkòkò rẹ̀ bí kò ti rọ́mọ ajá kókè ìmọ̀lẹ̀ ni. Àyìnkẹ́ ò wá ṣe kíá. ẹ dákun ẹ̀yin ọ̀rẹ́ mi ń bọ̀ o. ẹ dákun mo mọ̀ pọ́rọ̀ òun ó ṣeé ṣe kó ti bí ọ́nú bákan àmọ́ sórí ìfẹ́ ló ń yà mí wèrè nǹkan kí nǹkan tí ń bá a sọ gbà pé ìfẹ́ rẹ ló mú un sọ jáde má wàá bínú àmọ́ mo fẹ́ kó o tún lò ṣe tèmi ìkúnlẹ̀ rẹ̀. wọ́n ní wọn ò lè fẹ́ ọ ọ̀rọ̀ kù di rẹ̀ ni. dákun jẹ́ kọjá o dákun jẹ́ ń lọ o Ọdẹ́wálé wọ́n yí mi dàlẹ́ lórí o mo ní o jẹ́ ń lọ wọ́n yí mi dàlẹ́ lórí Ọdẹ́wálé o jẹ́ ń lọ o dákun Ọdẹ́wálé fílẹ̀ sẹ̀lẹ̀ fílẹ̀ onírànà ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ máa lo òjì. ọlọ́run ọba pẹ́. Àyìnkẹ́ ó dá sí ńlá. ẹgbàá mẹ́ra ń kalẹ̀ ká pé yà àfẹ́ nílé ní àbẹ̀wò torí pé mo nífẹ̀ẹ́ rẹ̀ Àyìnkẹ́.